Na baba so pe orire ti de eja jo se ti wi ta gba ninu ni la kaye orire wolu tun mo be ku si de eje ka jo se ti wi ta gba ninu ni la kaye orire wolu baba ke bojumo ba ti mo ka mi are ti Pemi lesu, lara e da le mi si wa, si to ju e mi re, o mo ba o. Si mo ka mi are ti, pemi lesu, lara e da le mi si wa, to ju e mi re. Si ya wa ye, ne ilu Igbowo, ne ni je eri jakun. Awon baba ti won jagun esin, ladugbo yi, awon ne ni fodi lati sheikh. Alhaj Abdul Hamid Adelakun Ela ka ja ibele ke se Awon ni won jagun esin ni agbegbe bi ta wa yi to si je pe gbogbo won ti won ni laye o fi se to ba tin jo lohun ba ni won wa ba wa so die ninu oro die nipa igbeju awon baba nipa Islam ti Islam fi do bayi anakumula mo ki baba wa khalifa ti mi wa suju won aba si mo wodo ton dat Adelakun olonja ari wa ba pe je mi ogun fu wa ola amene aba wa gba Adelakun tane ti won ti lo te wa si siara ile won yi ni won ba soki die ni ba ti mo won ati ba si ba won ati ba si gbo won olohun lu won gege bo se lu awon eni re lani ta gbo ninu tin be ne olohun si lu aba gba Adelakun yi to ki aba wa gba Adelakun yi inu ile won ta wa ile nla ni ile nla ni ninu ilu yi Allah ile nla taara ti o se yo ku ti won lami laka Allah nitori pe ire won ni pile won ti won ba bo awon alagbara ni won awon alagbara ni won awon alagbara ni won nta le pe ni boya ka so pe boya sin won nigba na ti won gbe bo lawon to ni won ogun ni won ogun ni won iye to won se pe boya ogun lasin awon ologun taara to ni nkan lowo ti won pase fun nkan nisin pe mo so yesu mo se de to si mo jone to si mo jone la ilaha illallah iné ni àwọn ìpìlẹ̀ wọn mọ ngbà tó yá wọn bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ níbí yìí mẹ́ta ló wà ń bẹ̀ ngbà tó yá jésù dé jésù tún dé ngbà jésù ló tiẹ̀ tó ta sìnkú kan jésù kangara tiẹ̀ ọ lọ tó ṣẹ̀ṣẹ̀ wá kan muhammad sallallahu alaihi wasallam pàtí wọn wá kan muhammad yẹn bí wọn ṣe lànà láka tí wọn jí akẹ́kẹ́ jù lánàá nìyẹn bẹ́ẹ̀ náà ló wà lápàlá ẹ lára àbágbà Adelakun àbágbà Adelakun yìí wọn jẹ akẹ́kẹ́ jù tààrà ninu ilu yi papọ ka to mo so gbe ladugbo yi taara ninu tan gbesi aye won ta gbo olowo ni won olowo ni won olowo taara ina ni won Allah ko to di pe alo ni pe alo jise owo ti de ko to bere awa owo gidi sani ke se pe o die ina won jo won so meji meta ninu ilu yi pe awon to lowo to won ba ka won lele ke won ka won lele keta la ilaha illallah nigba na lohun won si salaye re fun wa mo ma tolohun lohun de won wa da gbo e pata won da le pata won da gbo ele won wa wa kiwu lo won wa kiwu lo won wa kiwu lo nigba ti won ma wa kiwu lo sababi eni akoko to ko je sababi won lati kiwu awon na ni baba wa gba agbesiga ilu amoyo baba wa gba agbesiga nilu amoyo nilu lorin lohun baba gba agbesiga yi won ni won to pade oro baba gba laye gba mi nilu ofa nilu ofa nilu ofa nbe ni won ti lo kiwu won nigba tolohun ka wa pe won oke ngba won wa de won wa fi mo yen won fi sise se mo wi pe ise ile hausa won lo ile yoruba ile yoruba yin ni Allah awon afa tin be ile yoruba ti be ile yoruba yin ni nilu ofa afa awon gege agba nilu ofa a n pe won ni se asumo la nbe aba gba lai gba mi aba gba lai gba mi nilu ofa a gege ni afa won ngba ti won wa de ile won bere se ti olohun re won se to olohun re won na ni pe se mo pe orisisi ni afa o n te suba afa nbe en je mo si wa si nbe en je oko mo nke nbe a ko mo nke u a si wa si lọlọrun gbe fa won mejeji la won tun ko papo mejeji won ko papo la ilaha illallah ni tan suba ni o tun je kan be ama yi to la mi la ka ju pa pata yen yen ka ko mo nke u ni la ilaha illallah o wa ko mo nke u to po gan ah ah to po gan omo ke owo to 30 ah o ko ja 30 omo ke won le logorun meta la ilaha illallah won le ni ogorun meta o fi ja si pe ina awon omo omo ina awon omo ke u won inu awon ere omo ke won la ta joko yin ni Allahu akbar olohun to wa se igbesi aye won bo ti se igbesi aye ni muhammad sallallahu alaihi wasallam ngba ti won de awon ti won kun won lowo ti won jo sise ti won je sahaba won ti won je sahaba fun won ta won le fi sise inu ni aba agba lo ko ngbo
baba agba lo kongbo awon na ti lo won lalifa allah wakbar inu na baba agba layoke baba agba layoke awon na ti lo inu wo yin na won lalifa inu won baba wa se mosiudi alagbara se mosiudi alagbara alagbara awon be laye won ti lo allah wakbar inu won baba muhammadu balo ayigba mi ni boni balo ayigba mi ni boni ti mi te nsoro yi te mi je alifa fun won la ilaha illallah ninu awon ti won je so baba agba de lakun ni allah wakbar ina ojo wa ko won ko mo nke to po awa bele yo won ko mo nke to po ge ina mo ke wu won lawon ta kera da ko die ni won ba baba wa agba se sakariya kani suru se o sakariya kani suru awon ni won je olori alalufa nijoba abile ore lo pe ababa baba imomo agba se ismail alikodi ara mo ke wa agba de da kun ni baba wa agba nle mo lere se wa msa nle mo lere luki si awon ni serikima la mi gbo ki si lo lo bayi ina mo ke wu won ni allahu akbar e won bo be lawo ta ti e tun da ko awon to wa mu le lowo ti a wa ba ta fi de yan latara won baba wa ti won je imamu suratul mu'min njoba abile ore lo pe loni nbe na ni baba alifa wa awon ni won bi mo nbe ni won wa lo lo bayi ina awon ti won je mo ke wu won ni baba to je wa siri won baba si abdurrahman adilakun to je wa siri won na mo ke wu won ni allahu akbar látara bẹ àwọn ọni ni aṣáájú tiwa àwa tó wá kẹ táwa ń jẹ ọmọlẹyìn wọn ẹni tó jẹ olórí ìtọdọ tiwa à ń pè wọn ní ṣe ibrahim pàkúyí àwọn ni wọn jẹ ìmọọmù mọṣáláṣí ìrìjàkùn yìí lọwọ so àwọn yẹn àtàwọn àyè ní sẹẹtì ìtọdọ tiwa tí n bá ní bùkú tí ì ní fi kún àwa lé ní ọgọrùn kẹjọ náà lọhùn kó tó kà wọn tá a bá iṣẹ tí wọn wá sí nìyẹn títí wọn lámìlaka inú ìlú wọn jagun inú ìlú gbogbo nǹkan ni wọn ṣe wọn ṣe wá sí baba ṣe wá sí wọn máa ń dá wáká àwọn wákàtí wọn pọ inú wákàtí àwọn mọdá bàbá sọ pé oríire ti dé ẹjẹ àjọ ṣe tèwé tàgbà nínú ní làákàyè oríire wọlú súnmọ bẹẹ kò ṣe létí dé ẹjẹ kájọ ṣe tèwé tàgbà nínú ní làákàyè oríire wọlú bàbá òkè bójúmọ ọba tí mo ka mi arẹ tí pẹmí lè sù lára ẹdá lẹmí sí wá ṣètọjú ẹmí rẹ kó mọ bá ọ jẹ tí mo ka mi arẹ tí pẹmí lè sù lára ẹdá lẹmí sí wá tọjú ẹmí rẹ ní ẹ ti mọ sí wá sí lẹni yìí ní ẹ ti mọ sí wá sí lẹni yìí bàbá ìfowópamọ́ yẹn bàbá èsì bá yẹn jà àfi tí yọ bàbá wọn jà ló kù àwọn gẹ́sà ni àwọn ọmọkúndòrò bàbá èsì àfi tí yọ bàbá wọn jà ló kù tẹ bá wà bá wọn bí ìjà ọjẹjẹ ẹlẹbọ ní tí wọn mọ àmọ ni ọjẹ torí ẹsìn yà nígbà kó fi dọtí kan ẹsìn ọdà nínú tá a bára wọn tí wọn tún kọ wa tí wọn bá ń fa wàhálà ẹsìn kan níbì kan ó jẹ́ olùkọ́jọ́ tá a bá ti gbọ́ wọn ò pé wá sí o sùgbọ́n sí wọn alẹ́ ẹ̀sìn ojú ìtẹ́lẹ́bọ̀ bísí àbúkọ yá bísí ẹ̀mọ́ lọ iṣẹ́ tí wọ́n ṣe nìyí. À ń ṣàlàyé pé àwọn sùmùràtò lè mọ̀mẹ́ oníláwà ni àwọn gẹ́gẹ́ wọn kọ́ fojú gbin iná ogun ẹ̀sìn ó jẹ́ pé ọ̀rọ̀ kẹ́nẹ̀ lẹ́ mọ̀ bá lẹ́nu wọn ẹ bá kó lẹ́yìn ẹ gba bí yóò ẹ̀rìn gbà lọ bẹ́ẹ̀ náà ọba tó ti fi ṣe àtọ̀ tó fi ṣe big boss nínú islam ọlọmọ jẹlá rẹ yọ alahumma ala alahumma ala bí ọba ti wá sí bí wọn ti wá ṣiṣẹ nìyí nínú ìlú kí wọn tún fi làmìlaka nínú ìlú wọn tún kó lu wọn tún bọ sókè òkun nígbà tó wá yá àwọn tún bọ sókè òkun ìlú ìgbọdọ kí okun bẹẹ ni wọn tún bọ sókè òkun kọdà náà àwọn tí wọn kọ ń kéwú ní láwọn orílẹ̀-èdè wọn kọ mọ ń kéwú ní faransé wọn lọ faransé wọn lọ gánẹ kò sí bí wọn kọ tí wọn tó ẹ pé gba ọmọ yẹn lónìí wọn sì ń làmìlaka láàyè yìí nínú iṣẹ wọn òun náà ló bí àyètá ajókòó sí ilé kéwú ni bàbá ló padà sọ ọ di mọṣáláṣí ọhá sí mọṣáláṣí ọsọ di central mosque sátún ni mọ́mínú central mosque nílùúgbò ìbẹ̀láwà yìí tí àbá wa usman adélakùn tí wọ́n jẹ́ ìmọ̀ọ́mù láàyè lára iṣẹ́ tí wọ́n ṣe ní tí wọ́n jọmọ bàbá gẹ́gẹ́ lára iṣẹ́ tí wọ́n ṣe ní mélòó la fẹ́ ká inú yẹn àdípẹ̀lẹ̀ wọn wọ́n wá ń bá iṣẹ́ yẹn bọ̀ títí tọ́lọ́ fi kára pé àsìkò wọn tó ní ọjọ́ kẹrìnlá oṣù kejìlá 2002 níjọ́ náà lọ́hùn sẹ́mọ̀ káwa ńláwà ní tẹ̀síìrì ńláàkè kẹ́yìn ilé kí wọ́n gbẹ̀tọ̀ òtìdáfà pàmò lọ máa wà yókù lọ tẹ̀síìrì yẹn là ń ké níjọ́ náà lọ́hùn adébí suratul kumọ́nù ni wọ́n làwọn afáàntúfu wa níjọ́ náà
o wa ba de bi pe ya bunaya la tu siri kibillahi ya bunaya yen ni baba ngo ninu ile ani kon pa afa wa Allah ngba ti wa pa afa odo won ra gbe owo e ngba mo fe o ko gbe mi si owo re e ko ju mi si gabasi e ba nse laani mi koda Allah la ilaha illallah ko ju be ne lo gbe lo sile Allah Allah ni abawa to ni won fi gori alifa ni on 16 on 16 o so kejila yen ni 2002 Allah akbar oro won po gan baba won ba ta fe so nbe na ni won ko ta won yen se gan baba se baba gwa won yen sinu islam to po gan ani la ni adugo ta wa yi adugo to le gan ni adugo yin na tu ah adugo to le gan adugo ta wa yi inu le won yi won na lo wa bu meteta eh inu le yi ni baba gba de la ko ti jade awon je agba fa inu le yi baba aladua oke Jacob oke adiola adiola to ne la be daka to je to da kiriba sira fule worldwide to da kiriba inu le yi re tu pelu gbolo ni won yi to da kiriba sira fule be ni oke adiola baba aladua inu le won ni inu le won re di inu le won ipele won ni adilakun adilakun baba to iba ile ta tun wa yi awon na tun ni baale adugo yi te ba gbo ko baale irijakun baale irijakun baba tin be baale loni awon ni npe ni siwijimo egbe yemi siwijimo egbe yemi baale irijakun meteta yen olola mi la ka fi won na ni Allahu akbar meteta yen olola mi la ka subo ngba ti abade olodun ni kiti e o se kini ko gbogbo e mole gbogbo won si gba fun Allahu akbar lu wa ti suru na won fi si gbogbe to po Allah awon baba wa ti a nse re ti won loni gbogbo ara lati gbo oripa ati gbianju ati wahala won gbogbo ohun ti won ni o fi jise olohun oba ni e dapo awa ta je odo eh ini na ye buki wa ye bu ko da iman as islam in sokun ese in sofo ni gbogbo igba kan ni omo muslimi se yu agbada inu wan dun awon baba yi awon bo aso won baba yi won sala pe olowo ni won olola ni won onipo ni won kinike ni won ti won ti ni gbogbo nke won a da gbogbo ele pata won a lo kewu ngba ti won wa kewu won a be si fi kewu yi yi awon eyan sinu esin oba ti je olohun eja wa wo ba to bo te won si da ibi yi la de do wa da be ka pa baba se ku laye lani olohun won lo ba to mo nke da laye Ejina Yusuf Olorun dakun moji keke o si alafia amen Olorun moji ki won keju ku ore tawon na wa Olorun ba fi le won lowo ile ise Olorun jo mo lu ninu awon aso sile baba wa gba Adelakun o ye ka si kabari ka kun loda ka si ogbe won aba fun ara won ni won so wi pe e mo fi nkan kan kabari mi ti nsun ni ni wa ye ti sun te e si fi mi le ni e fi mi atolohun mi le Olorun ni joba je. Amen. Latara iyayo okan. Atara iberu Olorun. Ege bi ati se salaye pe awon baba yi won ti ni aye lowo. Fun ara aye lowo ba won. Won lowo, won lola, won ni gbugbe. Won a da gbugbe ele, won lo fi kewu. Igba ton wa kewu ti kewu na de, ti mo de. Won wa be se tenle imole mo si inu ile yi, sadugo yi ati gbugbo aye. O wa sibi to wa de laye ti o si oripa awon mo kewu won be latara fa gbole won baba wa de bi boya le se program ka de ka bari ken ko se de kete eni o pe boya ngbo ti se de kete ni a ni pe boya ko si na sunne baba de be ta wa de ka bari ta ri pe bi ka bari ise ri eni o pe boya abi awon ti won ni ka bari won o seto e dada ba won baba si so so le pe ah tin ba ti ko laye bayi ni ke se se kini ke se file latara iyayo kenen awon baba ni baba so